lẹ́kàrẹ̀ báyìí ní kọ́ni ilé fún tíbi náà ni a máa sọ nípa Samlarry àti Naira Marley pẹ̀lú Zinoleesky àwọn náà ni àríjáde síta nígbà tí wọ́n jáde justice the first appearance lẹ́yìn tí ilé-ẹjọ́ ti sọ wípé tó bá ti lè meet up 20 million naira bail wọn bail condition tí wọ́n sì meet it up òun ló wá mú pé kí àwọn ẹbẹ́ ẹ̀ sì ń sọ wípé ẹni tó bá kú náà ni tiẹ̀ gbé nítorí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ táwọn ti ṣe nationwide protest fún mohbad pé justice must be served àtìgbà náà àti rí justice ọ̀hún kódà gan àti rí report autopsy report nípa ti arákùnrin yìí pé kí ni nǹkan tó ṣe kú pa gangan kàkà bẹ́ẹ̀ ṣe na bẹ̀rẹ̀ sí ní gbọ́ wípé wọ́n fẹ́ ṣe DNA test ǹjẹ́ ṣe DNA test ló kàn tàbí ká wá justice fún mohbad òun náà ni ọ̀rọ̀ tí àwọn sọ ní ìgboro àmọ́ lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fúnra fídíò Zinoleesky Naira Marley Samlarry tí wọ́n lọ ṣe charity work ó jẹ́ kí eléyìí mú omi ní ọkàn àwọn èèyàn wípé ẹni tó bá kú òun náà ni tiẹ̀ gbé ní ìlú orílẹ̀-èdè àti ìlú tá a wà nínú ẹ̀